Ifá orí mi rèé o. Ifá àyà mi rèé o. Ifá dáadáa ni ìrosùn ká. Ifá ìpèrè o. Ifá ní ire lòún rí. Ifá pé òun ò rí kú o. Ifá pé òun ò ránù. Ifá pé ire lòún rí. Gbogbo ore inú Ifá yìí. Ifá ní kó wọlé kó tọ̀ wá. Èyí tó bá jẹ́bi níbẹ̀, Ifá pé kó lọ sí gbèrè òkun àtọ̀sà kó lọ ṣẹ̀ sí. Níbi tá a ti dá ìrosùn lọ́tùn, ìká lósì, ìrosùn ká, èrò má sùn ká, èrò má sùn gèdè. Díáfọ́ Ọ̀rúnmìlà, dábàjí bàbá sunkún òun olówó kan àmúná, Ọ̀rúnmìlà jí Ọ̀rúnmìlà sunkún òun olówó kan àmúràkàrà. Wọ́n ní ó kára ńlẹ̀ ẹbọ ni kó ṣe. Ọ̀rúnmìlà ni gbogbo nǹkan ò ṣe déédéé fún. Ó fẹ̀yìntì, ó méjì ó kẹta, ó gbòkú aláwo lọ. Ǹjẹ́ nǹkan tó ṣe déédéé fún òun yìí, ǹjẹ́ òun aborí ẹ̀ ní Ọ̀rúnmìlà ń dáfá sí? Àwọn awo ẹ̀ ní ìwọ Ọ̀rúnmìlà ó ní àfi kó orúbọ. Wọ́n ní kó bo Ògún. Wọ́n ní kí gbogbo nǹkan kó bá lè lọ déédéé fún. Wọ́n ní nǹkan ò lọ déédéé fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà kò pa owó lékè o, kò pa pèsè lékè, kò pọ̀ ohun ọ̀hún bí ẹni tí ò ní kú mọ́. Ọ̀rúnmìlà bá rúbọ, ó pẹ́ Ọ̀rúnmìlà wọn rúbọ. Nítòótọ́ nígbà tó rúbọ, ìgbà tó bù ṣe gàdà, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ṣe déédéé fún Ọ̀rúnmìlà. Nǹkan bẹ̀rẹ̀ sí ti gbogbo èrò okú ẹ̀ tí ò lọ déédéé, ó bẹ̀rẹ̀ sí ń lọ déédéé. Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí lọ déédéé fún Ọ̀rúnmìlà. Ó bẹ̀rẹ̀ sí ń yan àwọn awo ẹ̀. Wọ́n ní ẹni tí a bá dá ìrosùn kà fún, Ifá yìí pé ẹni náà tí nǹkan ò bá lọ déédéé fún, Ifá ní nǹkan máa padà máa lọ déédéé. Ifá yìí ní kó ṣọ́rọ̀ ẹnu ẹ̀. Ifá yìí ní kó ṣọ́ra nítorí àwọn alágbèdá. Ifá yìí ní kó ṣọ́ra tó bá wà nílùú kan ni àbí níbi tí wọ́n bá ti bí onítọ̀hún. Ifá yìí pé onítọ̀hún tó bá fẹ́ lọ ìrìn àjò àbó fẹ́ padà sílùú ibi tó ti wá. Ifá yìí pé bó bá ku ijọ́ mẹ́ta, Ifá pé kó pé ijọ́ mẹ́fà lòun ń lọ kó dágbére fáwọn èèyàn bẹ́ẹ̀. Ifá ní tó bá ṣe kókó kó dágbére fún èèyàn. Ifá yìí pé torí kó má bàa pàdé àwọn alágbèdá lọ́nà. Ifá pé kó má bàa dùbú ẹ̀ lọ́nà níbi tá a bá ti dá ìrosùn ká. Ifá yìí pé olè ara, olè ẹ̀mí, Ifá pé kò ní jà wá tá a bá dá ìrosùn ká. Nígbà tí Ọ̀rúnmìlà rúbọ tán, gbogbo nǹkan ṣe déédéé fún. Ló ń bíjó, ayọ̀ ń báyọ̀, ló bẹ̀rẹ̀ sí yin àwọn awo yin Ifá. Ifá yin Olódùmarè, Olódùmarè ló mẹni tí ó fìyìn fún. Ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀, olóhùn àtẹ́bọrú wọn ní a kì í tẹ́bọrú o. Bẹ́tùtù ẹni bá gbà lágbàjù, aláwọ̀ ẹni láàyìn. Aláwọ̀ ẹni ayin Ifá, Ifá yin Olódùmarè ọba ògo. Olódùmarè ò lẹ́yìn tí ó fìyìn fún. Bí Ifá ṣe sọ nínú ìrosùn ká nìyẹn. Ifá pé ire, Ifá páyọ̀, Ifá pé ẹni tí a bá dá ìrosùn ká fún, Ifá lóhun ò rí kú sí o. Ifá pé kó rúbọ ni. Ifá pé kó ní tọ̀hún kó lọ bọ Ògún. Ifá ní kó sì sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ifá ní kẹ́nu má bàa kó ba. Ifá ní kó bá rí alákàn ni yóò lọ gba kò fọ̀rọ̀ dùn tí ń ṣayẹ Ògún. Wọ́n bá ṣe ìkìlọ̀ fún alákàn pé ìwọ alákàn kò fọ̀rọ̀ dùn tó gbà lọ́wọ́ Ògún yìí, wọ́n ní kó ṣọ́ra o, wọ́n ní kó jáwọ́. Alákàn lóhun ò ní gbọ́, lóhun ò ní gbà o, lóhun ti ṣe ohun tóhun ó ṣe, ó ní òun ti ṣe àṣegbé o. Kò pẹ́ kò jìnnà, bálákàn bá sùn, orunkórun ní ń sùn, àlákàlà ní ńlá, gbogbo nǹkan ò ṣe déédéé bálákàn mọ́. Ògún náà kò dẹ̀yìn lẹ́yìn alákàn. Ó ń pèrò ijọ́ tí ó gbẹ̀mí alákàn. Alákàn rèé, ó fèjì kẹta, ó gbòpọ̀ aláwo lọ. Wọ́n ní ìwọ alákàn, wọ́n ní ohun tó bá gbà lọ́wọ́ èèyàn ní ó lọ dá padà, wọ́n ní ewu ń bẹ o. Wọ́n ní ohun tó ń dá fásí ni pé ohunkóhun ló ń sùn, òun làlákàlà, àláburúkú làlá tó ń lá, bó bá díjú àláburúkú là. Ifá ní ẹni tó bá dá Ifá yìí fún, Ifá yìí pé ó ń sorunkóhun, ó ń làlákàlà. Ifá ní tó bá gbà nǹkan lọ́wọ́ èèyàn, Ifá ní kó dá padà. Ifá ní kó ṣọ́ra ẹ̀ gidigidi gan. Ifá pé kó má fira ẹ̀ sínú ewu. Ifá yìí pé onítọ̀hún kọ́. Ifá yìí pé gbogbo ohun tó bá ní kó jẹ́ kó tẹ́ òun lọ́rùn níbi tá a bá ti dá ìrosùn ká. Wọ́n ní kálápọ̀ rúbọ, alágbọ̀ ó gbẹ̀bọ̀ orú. Ǹjọ́ tálápọ̀ rúbọ náà, ìjọ náà ló bẹ̀rẹ̀ sun dáadáa, ló fohun ó fàya Ògún lẹ̀ kó fọ̀rọ̀ dùn. Ìjọ náà ló bẹ̀rẹ̀ sí sùn, ó fàdùn lọ́kàn. Ǹjẹ́ ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀, ó lóhun àtẹ́bọṣe, wọ́n ní a kì í tẹ́bọṣe. Bẹ́ẹ̀ ẹni bá gbà lágbàjù, aláwọ̀ ẹni láàyìn, aláwọ̀ ẹni ayin Ifá, Ifá yin Olódùmarè ọba ògo.
ǹjọ́ Olódùmarè ò lẹ́ni tí ó fìyìn fún àfikún ìnira ẹ̀ ìjọ́ náà ni alákàn ó bẹ̀rẹ̀ sí ń jó ló ń yọ̀ Ògún bẹ̀rẹ̀ sí ń jó ló ń yọ̀ lónìí òun ti gba nǹkan òun lẹ́ni tó gba nǹkan lọ́wọ́ òun Ifá pé ẹnikẹ́ni tá a bá dáfà yìí fún Ifá ní kó ṣe jẹ́jẹ́ Ifá ní kó ṣe kẹ̀lẹ́ Ifá yìí pé kí kó má bàa máa sorun kórun kó má bàa máa sọ́nà kadà Ifá ní ohun tó bá gbà lọ́wọ́ èèyàn Ifá ní kó dá padà bí Ifá ṣe wí nínú ibi tá a ti dá ìrọ̀sùn ká nìyẹn o àbọ̀rú àbọ̀yé o gbogbo àtọ́ àsúrò ìwò.